mi ò dá kíní kan sọ nínú ọkàn mi àfìyí tọ́lọ́run bá yọ̀ǹda gbà pé bí mo ti ṣe sọ fún ẹ̀yẹn náà lọ́lọ́run ní kó rí o nílé bàbá ọkọ ẹ̀ níbẹ̀ náà lọ́kọ rẹ̀ wà. ta ló ṣe gbójúlé. Túndé wà nílé bàbá ẹ̀. àṣà ni lórí apákádàrá ẹni dá. Dúró nǹkan tí mo ti ṣe. ìlàyé mi dà yìí o ibo láyé ń lọ. Ó dẹ̀ mọ̀ pé mo ní oyún oṣù 3 nínú. Túndé ó ṣe ìtọ́ fún mi. Ọlọ́run dẹ̀ wà lókè. àṣà ni lórí apákádàrá ẹni dá. Pé mo lóyún. ìlàyé mi dà yìí o ibo láyé ń lọ. Final year, final year, final year. Ìparí ẹ̀kọ́, rẹ́bẹ̀tẹ̀ ló kù. Kíkẹ́ mọ́ kò ṣe ìmọ̀ wáṣẹ́. Mi sì ní fẹ́ kó jìnnà sí mi gbogbo bí nǹkan ṣe fún mi lọ sí mo mọ̀ pé rírí náà ni Ọlọ́run ti má jìnnà sí mi. gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Rẹ́bẹ̀tẹ̀ ló kù. Kíkẹ́ kọ́ gbòye. Ìmọ̀ wáṣẹ́. Máa di graduate, máa rí iṣẹ́ tó dára sí oil company. Wọ́n fún mi nílé, wọ́n fún mi lọ́kọ̀. Máa mú owó wálé, máa tún fàyà tó dára. Final year, final year, final year. Ìparí ẹ̀kọ́, rẹ́bẹ̀tẹ̀ ló kù. Kí n kẹ́kọ̀ọ́ gboyè, kí n máa wáṣẹ́. Mo ti ṣoríire, mo ṣàṣeyọrí. Ẹbí ẹ bá mi yọ̀, ará ẹ bá mi dúpẹ́. Ẹ wá tẹ́bí mi, kẹ́ wá bá mi gbójú. Final year, final year, final year. Ìparí ẹ̀kọ́. Kí ló tó ń rò? Ọ̀rọ̀ lórí Kúnlé gan ni. Look, wọ́n ti ní kó fi ọkàn rẹ̀ balẹ̀. Sórí bó ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, ìgbà míì àwa èèyàn a máa ń find it difficult láti lè fún ní explanation. Èyí tó ṣẹlẹ̀ yìí, it's not your doing. Kì í ṣe wọ́n tó fà á. You are only a victim of circumstance. But ní olóòtú ń dàgbà yìí. Mo fẹ́ kó máa wo as your consolation. Adiru adigba fún ẹ ṣùgbọ́n. Daddy, kò yí sí bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀. Ẹ mọ̀ pé mi lè lọ́ọ̀bù èèyàn kankan mọ́. Àtìgbà tí Kúnlé ti kú, mi ò lè lọ́ọ̀bù èèyàn kankan mọ́. Báwo ni mo ṣe fẹ́ ṣe? Èmi àti Bọ̀dé nìkan. Ó ti sú mi, ilé ayé mi ti sú mi, ó ti sú mi. Ta ló ṣe gbójúlé? Mo mọ̀ bó ṣe ń fi Ọlọ́run bá mi àṣà ni lórí apákádàrá ṣé gbogbo help ti ń bá lè rẹ̀ ń dà. kìláyé mi dà yìí o ìbò láyé ń lọ. Ṣé mi nìkan ni màá dágbé ẹrù yìí sí ni? Ọlọ́run abẹ́ gbé kọ́mọ̀ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. That's my daughter. Ta ló ṣe gbójúlé? àṣà ni lórí apákádàrá ẹni. That's my boy. Kìláyé mi dà yìí o ìbò láyé ń lọ. Àtijọ́ owó ti délé ayé ló ti sọra rẹ̀ lóríṣà fádárí irun. Àtijọ́ owó ti délé ayé ló ti sọra rẹ̀ lóríṣà ó ń sáká wọn ò rí ìyá ń wá owó ọmọ ń lówó ọkọ lé owó gbogbo ilé lé owó ká owó ti sápamọ́ sí ibì kan rèé àwa ń fipá wa à ń fẹ̀ ní Dánú. gbogbo ara wa. Owó mi owó káyẹ̀káyẹ̀ Yes, sir. tí ò sí. Our provisions were mo ti ra everything àti the other ones tí ẹni kí n ra Yes. ọ̀káyẹ̀. Máa fi rán driver mi. Ẹ á gbé wá sọ́dọ̀ yín.
dákun sọ gbàgbé tibí tí mo ní ọ tọ́jú lẹ̀. ṣé kinní ti bí sà. yàrá tá a fẹ́ gbé kinní ti bí sí. àìmọye yàrá kò sí ibi tá a lè gbé sí. a yóò fi sí bíi. lálẹ́ yìí it's alright. ó dáa kò burú máa retí mi mo máa gbé wá. máa retí ẹ ṣe ok. mo máa bọ̀ ń bẹ̀ máa retí mi ọ̀kárí alẹ́ dà ọ̀kílẹ̀ o. àtijọ́ owó ti délé ayé ló ti sọra rẹ̀ lóríṣà fádárí irun. àtijọ́ owó ti délé ayé ló ti sọra rẹ̀ lóríṣà ó ń sáká wọn ò rí ìyá ń wá owó ọmọ ń lówó ọkọ ń lé owó gbogbo ilé lé owó ká owó ti sápamọ́ sí ibì kan ẹ ò rè é àwa ń fipá wa à ń fẹ̀mí wa à ń fi gbogbo ara wa àtijọ́ owó ti délé ayé ló ti sọ̀rọ̀ rẹ̀ lóríṣà fádárí irun. látọjọ́ tọmọ ènìyàn ti rówó ni wọ́n ti ń ṣe ráńkà déédéé fún. wọ́n ń wárí fún owó ń sọ ẹ̀gbọ́n dàbúrò owó ń sọ àbúrò dẹ̀gbọ́n owó ń sẹ nígbọ́n dẹ̀ nígọ̀ ẹ ò rí i. àtijọ́ owó ti délé ayé ló ti sọ̀rọ̀ rẹ̀ lóríṣà o. Alábí olówó orí mi ọkọ mi ẹni yóò ní mí. So kí ni tí mo sọ fún yẹn. ìhè ewu ń bẹ. No ó sọ pé ó máa gbé mi lọ sí Italy. ìwà kan ló ń ṣe mí sí. Kí ló tún ṣe? ìwà òkè jàre. Kí ló ṣe? ń ṣe gbogbo ara ló máa solve problem mi jàre. I'm not okay. I'm not myself. ṣùgbọ́n pé darling mi ni ẹ yà sọ fún mi kí ló ṣe. a máa di gbogbo jàre olówó orí mi a máa di gbogbo gbà. I need some change. No, you need change in here. Your pimples stay more. Bàbá mi ló fi jọ. Ó yẹ kí n bá ìfikíní cream is. Ó better. Not you. Ó ti ẹ̀ ti gé mọ́ ẹ. Mo ti gé o. Ó dẹ̀ nice. Ọ̀gá mo ní outing kan láìpẹ́. Níbo? Ó yá jọ máa lọ ni. Níbo? Ìkẹjà. Ṣé wàá lọ? Mo trust ẹ̀ ń ta máa rí ẹ sí nìyẹn. Àmọ̀ mi. Inú àwọn adùn tó wá sọ fún wa gbé ẹ jáde báyìí tí ẹ báyìí nìyẹn. Yes. Máa wọ aṣọ tuntun. Mo ṣe ra aṣọ kan báyìí. Àwọn máa wọ red top mi yẹn. Máa wọ black jeans mi yẹn sí. Ẹ ṣe ra yẹn. Máa fẹ́ jó pa. Èmi ò máa ní jẹ́ ojú. Nà kí ló máa ṣe? O ti máa ń jealous jù. Mi ò ní jẹ́ ojú. O ti máa ń jealous jù. Ẹ jẹ́ kán snatch ẹgbàá lọ́rùn. Túndé. àtijọ́ owó ti délé ayé ló ti sọra rẹ̀ lóríṣà fádárí irun. àtijọ́ owó ti délé ayé ló ti sọra rẹ̀ lóríṣà ó ń sáká wọn ò rí ìyá ń wá owó ọmọ ń lówó ọkọ ń lé owó gbogbo ilé.